because of my prayer. Me ko ro ba wa la. Wa la ti po jojumo jojumo. Mo fe lowo bi $10. Owo lo le se. Owo lo le se. Mo fe lowo bi $10. Owo lo le se. Ise lo le se. Iṣẹ́ ló lè ṣe. Isaki. Mo fẹ́ lówó bí $10, iṣẹ́ ló lè ṣe. Mo fẹ́ lówó bí Adeleke, iṣẹ́ ló lè ṣe. Person no go get work, person go dey disturb person. Iṣẹ́ ló lè ṣe. Wèrè, iṣẹ́. Wo bí jẹ́ kí n jẹ́ kó yẹ mọ̀. Ṣé o rò pé o sin mi? Mo jẹ́ mi lówó ilé, ó dẹ̀ kò sanwó mi. Wọ́n máa ṣe bí olóṣù, wọ́n máa ṣe bí olóṣù. Ó rò pé orí ẹ kò pé. Dédé àwọn ọmọ ìyá wa ń kólé, ìyá wa ń ṣọ́kiri ládùúgbò. Òun rí wọn rohun pa jẹ, ó kàn pa wọn jẹ, ó fún wọn ṣàwó jẹ, ó gbé ìwọ àtìsì, ó fi yẹn kó wọn jẹ. Ó yá wèrè, wàá ríran owó kẹ.